Deshinambari, oh my Deshinambari, oh Deshinambari, oh my Deshinambari. Kamu burani, ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ní ibi mo rán kọ́. Èyí tá a jẹ tẹ́lẹ̀ wọ́n ní àwa sùn. Mo ní àwa ṣètà jẹ tẹ́lẹ̀. Bí mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ mo pàdé ọ̀rẹ́ yín Ajégbé. Ní ìsìn yín kíyàn lọ́wọ́ sí fẹ́ẹ́ débi. Tán ní ìsìn. Ta ló náà pàdé? Ajégbé. Ajégbé. Wo ó bá dé ní. Sọ pé mo ti kú. 70 years old man. You think say you dey wise? Ara wa mọ̀ ra wa ò tí a bá ríra wa. Ẹ káàsà. Ayọ̀ dà fún ọ. Ó ṣoríire, ìwọ náà dàgbà. Ẹ wú ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi fẹ́ràn orun pọ̀. Orun rọ̀ lọ́rùn. Kò síbi tí ò lè sùn sí. Ó lè sùn sórí transformer. Ọ̀rẹ́ yín wo? Sẹ́yìn tó ti kú. Kí ló. Ọ̀rẹ́ yín ti kú. Ọ̀rẹ́ mi ò lè kú. Àló gbèsè ò lè kú. Léèdè mi ń wò yìí, àwọn gbèsè ò lè kú. Ó gbèsè. Bá gbé lóòótọ́. Ìlò òkú. Tọ́mọ rẹ̀ ògógó mi. Tí ò bàbá mi. Sórí ẹsẹ̀ ọ̀tún rẹ̀ ó yá gbé òkè. Èmi fúra mi. Ọ̀rẹ́ mi pé onígbèsè. Tó bá jẹ́ pé kéèpé lóòótọ́ onígbèsè ọ̀rẹ́ mi ń lókú. Pápákọ̀ sókè. Ọ̀rẹ́ mi kú. Tó wáyé pé lóòótọ́ ó gbèsè. Ọjẹ́ mi lówó. Owó tó ọjẹ́ mi mo wá sìn. Ọmọ rẹ̀ wá lóòótú ìdèjòkò. Olúwa! Èmi fúra mi ọ̀rẹ́ mi kú lóòótọ́. Sọ wá rí ìtọ́dùn mi fún ọlọ́pọ̀ jù. Ìtàlá ìmọ̀ kan fi ń ṣeré ẹ̀ lọ́pọ̀. Torí èmi ń tẹ̀mí èmi o. Èmi ti ní pé owó tó ọjẹ́ mi o. Kémi ó ṣe kí ni o. Kémi ó yọ̀ọ̀dá rẹ̀ fún ọ. Sọ wá rí onígbèsè àti wọ́ àtọmọ rẹ̀. Orí yín lónìí mú ìbọn fún. Kódà yìí ti bẹ́ẹ̀ bàbá rẹ̀, ètò wa bẹ́ẹ̀ tiẹ̀ mọ́. Ìtàlá ìmọ̀ kan fi ń ṣeré ẹ̀ lọ́pọ̀. Èmi ti sọ pé tẹ́tẹ́lẹ̀ kí n bu ọ ní owó tó ọjẹ́ mi. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣàánú mi, kì í ṣèmi náà o. Sọ́kúsídì ni o. Sọ́kúsídì ló dá wàhálà lẹ́ o. Sọ́kúsídì ni o. Sọ́kúsídì ló já máa jẹ gbèsè káàkiri o. Nàìjíríà gan-an ní sòjòjò. Nàìjíríà gan wọ́n jẹ gbèsè. Sórí àtọwọ́ tó ọjẹ́ mi ìgbà. Tí ètò wa ní fún ọ náà, ètò wa ní fún ọ, ó ti ṣe rẹ̀. Dákun ṣàánú mi wá fún mi lówó. Ẹ ṣàánú mi. Ìkúnlẹ̀ abiyamọ o. Ajégbé wá fún wa lówó dákun ṣàánú mi. À ń tàjẹ̀ náà wá tẹ́lẹ̀. Ẹ sì padà fi ọba ìpè ẹ fi kọ́ bá wọn tàjẹ̀ ní ìsìn. Ẹ̀rù ní tẹ́wọ́ bàbá mi ẹsẹ̀ gbàgbà torí máa ń gbọ́ ojú ẹ̀ ọmọ ìyàgbẹ́ pàwọ́dà. Ó ní rẹ̀ skẹ́ẹ̀mù o. Kí ni dán láàmú? Bàbá mi ṣe wù.